Happy birthday, yeah. Sweet for the love of crispiest biscuit can. Buy this beat today. And love the sweetest hit Òbí with wọ́n bá jó rẹ̀ dà, òkè ọmọ jẹ̀bi olóríire. On the 7th of February, Ọ̀yọ́ tàbí ọkọ̀ kan lẹ́yìn jẹ́. Buy this beat Happy birthday today. to you, olóríire ògbó kí ọ dáadáa. Arẹwà obìnrin just like an angel. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ọjọ́ tàbí ọ̀sán Buy this beat today. bàbá tí bàbá bí ọ onígangan lọ́jọ́ ẹ̀ tóbi ló bá yí wọ̀dà jẹ́ kájọ gbólú àga we can pop champagne tó rọ́jọ́ bí rẹ̀ lè ní jẹ́ happy birthday to you olóríire tóbi Buy this beat lọ́ba today. ọmọ wọn nílùú Ẹ̀gbá ìtọ́jọ́ ìfúnde happy birthday to you it's your birthday many happy returns. Tóbi lọ́ba jó gbọ́ ọdún yìí wà sọ Buy sílẹ̀ this beat dandan. today. Olè bá wọn kọjú fún láyé lábúrò ní jẹ́ tirẹ̀ ojú rẹ̀ ni ó máa mọ́. Ọ̀rẹ́ rẹ̀ ló ń ké pé mi tó lọ́jọ́ bí rẹ̀ lè Buy this jẹ́. beat today. Táyé lòlú, ó ní pé kí bọ́ kíyàn. Ọlọ́jọ́ bí rẹ̀ ló lè jẹ́ arẹwà obìnrin. Lọ́mọ wọn nílùú Ẹ̀gbá, mo kí ọ Buy this dáadáa. beat today. Wọ́n lọ fẹ́ gbà á, Lísà jẹ́ gbígbàgbà lọ́fẹ́ ìjókòó ọlá o. Àjọgbẹ̀rù ló gbé yìí, má jó gbẹ̀kan, kò rẹ́rù ní ìsinmi. Buy this beat today. Kò tó tó ṣe ní bẹ́ẹ̀ka, láti ṣe lẹ́gbà ilé. Wọ́n mú mi sẹ́mùsẹ́mù, ẹ̀yìn mo fi ọdọ̀ fún o. Wọ́n ń kàrà fa, ẹ̀yìn gòkè olúmọ̀ o. Buy this beat today. Òde ní pọ́dọ́ lè yí ṣàṣepọ̀ dandan. Ìrọ̀wá filẹ̀ rẹ̀ ṣe bùgbé, ìrọ̀lá filẹ̀ rẹ̀ ṣe bùgbé. Bó ṣe bọ́ tuntun rẹ̀ lòdì dúná, òrèlé àmà filẹ̀ rẹ̀ ṣe bùgbé. Buy this beat today. Àìtò ṣáló wáyé, ó ní tókè ìgbòdélé. Ọmọ ọjọ́ ìbí o, happy birthday to you. Òbí lọ́ba, ọmọ wọn nílùú Ẹ̀gbá. Ìtọ́jọ́ ìfúnde, happy birthday to you. It's your birthday, many happy returns.